Kọ́lá mi ẹbọ ni ọmọẹ̀wù nínà o. Èèyàn wà lè kókó wọn bẹ nílùú Island o. Èèyàn ọtí lóòótọ́ bá ti wá gbóhùn mi. Ṣẹ̀rí kọ́mọkọ́mọ wá ní St. Aza mi. Wọ́n fi táṣó síbẹ̀ wọ́n máa ní kí n lè yẹn sára. Aláàjì Kọ́lá mi ẹbọ ni mi. Ọdún ẹ̀ bá kú òun ó ti dèṣì. Òní kúkú ẹ̀sìn Fọ̀tayọ̀ ní tiẹ̀ o. Ẹnu ṣálẹ̀ ṣẹ̀ o. Lẹ̀sẹ̀ mú pèkúrọ̀ ojú ọ̀dàn. Bó bá wa kọ̀la ń tún kọ̀la. Àfọ̀là kéwà máa fò ẹ̀dá ẹni pé ó kú ọmọ rẹ̀ àánú o tayátayá fúnra ẹ̀ àánú ẹni pé ó kú ọmọ rẹ̀ àánú tayátayá fúnra ẹ̀ àánú o ẹni pé ó kú ọmọ rẹ̀ àánú o tayátayá òun náà àánú ẹni pé ó kú ọmọ rẹ̀ àánú tayátayá fúnra ẹ̀ òun ló ń ṣọjọ́ bí lẹ́ni ẹni wá ní èèyàn tàtà láfi ní káàkiri. Kọ́lá mi ló ń ṣọjọ́ bí lẹ́ni ẹni wá ní èèyàn tàtà láfi ní káàkiri. Ṣẹ́rí wọn lé igá àjù orin lọ́mọ wọn ní Sodiq aṣọ tó ti ṣe òun pé wọn lé igá àjù orin lọ́mọ Sodiq aṣọ tó gbórin dé o. Happy birthday to you Alhaji Kọ́lá Ebony, happy birthday, happy independence.